Ìṣọ̀lá Babátúndé. Ìgbà èkínní àkàrà ògùn nínú igbó irunmole. Ohun tí ojú bàbá mi rí kò tó nǹkan lára tèmi. Nígbà tí mo bá sì ronú nípa tèmi yìí náà, ẹ̀rù àwọn tí wọ́n tún dàgbà jù mí lọ a máa bà mí. Nítorí bí arúgbó bá ní kí òun ka ohun tí ojú òun rí kí òun tó gbó nínú ayé, àwọn ọmọdé mìíràn ìbá máa gbàdúrà kí àwọn kú ní èwe. Nígbà tí mo ti mọ bí ọmọ ọdún 10 ni mo ti ń bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí mo sì tó ọmọ ọdún 15 ni mo ti dá ìbọn ní fún ara mi. Bàbá mi kú nígbà tí mo di ọmọ ọdún 25 géré. Nígbà tí ó sì kú yìí, àti owó tí ó ní ni àti ògùn tí ó ní ni, ogún ni mo fi gbogbo wọn jẹ. Kí ó tó kú pẹ̀lú, mo ti ń pa erin, ọwọ́ mi sì ti ń ba ẹfọ̀n. Ṣàṣà ẹranko ní ìbọn mi kò tilẹ̀ tí ì pa. Nígbà tí ó di oṣù kẹta nínú ọdún 26 tí mo ti dé inú ayé, ni mo he ìbọn mi lọ́sàn-án ọjọ́ kan báyìí. Mo bá igbó irunmole lọ. Igbó náà jẹ́ igbó ńlá kan. Ó tó wákàtí 6 sí ìlú wa. Ọ̀nà ibẹ̀ ni ọ̀nà òkè láńgbòdo, ọ̀nà ibẹ̀ sì ni ọ̀nà ìsàlù ọ̀run. Kò sí ohun tí kò pé tán sínú igbó yìí tí à ń sọ yìí. Ibẹ̀ ni ilé gbogbo àwọn ẹranko burúkú ayé. Ibẹ̀ sì ni ibùgbé àwọn abàmì ẹyẹ. Igbó burúkú ni igbó irunmole ṣe. Ibẹ̀ ni ilé àwọn ewin. Ó pẹ́ púpọ̀ kí n tó dé ibẹ̀. Ilẹ̀ ti ń ṣú lọ. Agbára káká ni ènìyàn fi ń rí ìlà ọwọ́ pẹ̀lú. Ó rẹ̀ mí díẹ̀ lálẹ́ ọjọ́ tí mo dé ọ̀hún. N kò sì lè tanná ṣe ọdẹ ní òru náà. Mo dá iná sínú ìgò igi kan báyìí. Mo sì mú iṣu sísun nínú àpò ọdẹ mi. Mo sún jẹ. Lẹ́yìn èyí ni mo kó àwọn ewé igi tí ó rẹ̀ sílẹ̀ jọ. Mo fi wọ́n ṣe ibùsùn mi. Mo fi àpò ọdẹ mi ṣe ìrọ̀rí. Mo sì ki ìbọn mi dáadáa. Mo gbé e sí ìgbèrí mi. Lẹ́yìn tí mo ṣe nǹkan wọ̀nyí tán, mo fi ẹ̀yìn lé ilẹ̀. Mo sùn lọ. Kò pẹ́ púpọ̀ tí mo sùn nígbà tí mo jí. Àṣé igbe àwọn ewin ló jí mi. Wọ́n ń ta ọjà lóru. Nítorí bí ó tilẹ̀ jẹ́ pé tọ̀sán tòru ni wọ́n fi máa ń jáde nínú igbó yìí, síbẹ̀síbẹ̀ òru ni wọ́n máa ń lọ fún iṣẹ́ ṣíṣe. Àkókò náà sì ni wọ́n máa ń kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ ọba wọn, orúkọ ẹni tí ń jẹ́ olórí igbó. Àánú ṣe mí láti sọ fún wọn pé igi tí mo dáná sí ìdí rẹ̀ nì, inú rẹ̀ ni ọba wọn ń gbé. Títí mo fi sùn ní tèmi, n kò mọ nǹkan kan. Àfi ìgbà tí mo tó jí tí mò ń gbọ́ tí àwọn ewin bẹ̀rẹ̀ sí ní ké igbe ọjà tí wọ́n ń tà ni ẹ̀rù bà mí. Tí mo gbé ìbọn mi, tí mo so ó kọ́ èjìká, tí mo fi àpò ọdẹ mi kọrùn, tí mo rọra fà mọ́ ìtàkùn tí ó dì mọ́ igi tí mo dáná sí ìdí rẹ̀ yìí, tí mo gun orí rẹ̀ lọ, láì mọ̀ pé orí ọba àwọn ewin ni mo ti ń ṣeré. Ó wá jẹ́ pé mo túbọ̀ dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Mo dúró ní ìdí kòtò, mo gun orí ẹni ẹlẹ́ni. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí mo ti dé orí igi lọ́hùn tán, ní àwọn ìjòyè ọba bẹ̀rẹ̀ sí í dé. Iná ńlá kan sì bẹ̀rẹ̀ sí í jó ní apá kan báyìí, èyí tí ó mú gbogbo ìdí igi náà mọ́lẹ̀ kedere. Bí àwọn ewin náà ti ń dé ni wọ́n ń jókòó yí ìdí igi yíká. Onírúurú ni gbogbo wọn. Wọ́n dàbí aṣọ alágẹmọ. Òmíràn ń fi orí rìn, òmíràn ń tọ́ bí ọ̀pọ̀lọ́, òmíràn kò ní apá, kò ní ẹsẹ̀, ó dàbí olúkíríbitì. Níkẹyìn gbogbo wọn ni akéwì ọba dé. Ó sì bẹ̀rẹ̀ sí ní kéwì rẹ̀ báyìí. Ó wí pé, olórí igbó, olórí igbó, ìwọ ni ọlọ́jà ewin. Mo wí, ìwọ ni ọlọ́jà ewin. Kò sí ọlọ́jà tó dàbí rẹ̀. Apá ọmọ aráyé ni ìwọ fi ń jẹ iyán. Gẹ̀ǹgẹ̀ àyà wọn ni ìwọ fi ń jẹ ọkà. Àtàrí wọn ni ìwọ fi ń mu ẹ̀kọ. Kí ni ọmọ aráyé máa fi ọ́ ṣe? Olórí igbó, ìwọ ń fi orí rìn ní dán. Mo ní ìwọ ń fi orí rìn ní dán. Nítorí ojú rẹ ń bẹ ní ìdí rẹ. Ó ń tanná ṣẹṣẹ. Olórí igbó, àárẹ̀ ń ṣe ọ́ ní dán. Tàbí èétí rí tí ìwọ kò lè jáde. Gbogbo wa ń retí rẹ.
Lẹ́yìn tí ó sọ báyìí tán ni olórí igbó pàápàá ké igbe ńláńlá, ohùn rẹ̀ sì gba igbó kan tó bẹ́ẹ̀ tí àwọn ẹranko ìgbẹ́ pa lọ́lọ́, tí àwọn ẹyẹ tí ó sùn jí ní ìtẹ́ wọn, tí àwọn ẹja sá lọ sí ìsàlẹ̀ ibú omi òkun, tí àwọn ẹranko ìgbẹ́ sì tẹ orí wọn ba. Ohùn kan kò lu èkejì, kẹ̀kẹ́ pa mọ́ igbó lẹ́nu. Ó ní, iná tí ń bẹ lódò ẹsẹ̀, ọwọ́ ọmọ aráyé ni o. Olórí igbó kò lè wá mọ́. Ẹ kò wo nǹkan dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lọ́rùn lókè. Nígbà tí ó wí báyìí tán, gbogbo wọn gbé ojú sókè, wọ́n sì rí mi. Oníjó ń jó, aláyọ̀ ń yọ̀, wọ́n ń dá músò nítorí mi, wọ́n fẹ́ pa mí jẹ. Ibi tí wọ́n ti ń pa èrò bí àwọn yóò ti ṣe ré mi lulẹ̀ ni mo ti rántí oògùn mi kan báyìí, ègbé ni. Mo bá sá wéré, mo sì bá ara mi ní ìyàrá mi ní ilé. Ègbé ti gbé mi dé ibẹ̀. Nígbà tí mo jókòó pẹ́ díẹ̀, tí ojú mi wálẹ̀, tí mo sì rí i pé ìyàrá mi ni mo wà, ojú tì mí, mo wí fún ara mi pé ǹjẹ́ ìtìjú ńlá kọ́ nìyí? Èmi tí mò ń pe ara mi ní ọdẹ. Ìgbẹ́ ìkíní tí mo lọ lẹ́yìn ikú bàbá mi náà ni mo tún ti sábọ̀ yìí. Èmi tí mò ń pe ara mi ní ọdẹ. Ikú mà yá ju ẹ̀sín lọ. N ó tún padà sínú igbó náà. Ṣé àkàrà ògùn ni orúkọ mi? Àjẹ́ tí ó bá ní òun máa jẹ mí, eyín rẹ̀ yóò kà. Oṣó tí ó bá sọ pé òun rí mi, ìbọn mi yóò pàjẹ́. Irin tí ó bá sì fi ọwọ́ pa idà mi lójú, idà mi yóò gé. Bí ọwọ́ bá mú oúnjẹ lọ sí ẹnu, yóò tún padà. Èdùmàrè jẹ́ kí n padà dé ilé dandan. Bí mo ti sọ báyìí tán, mo sa oògùn kí ègbé tún gbé mi padà. Wéré ó sì gbé mi, ṣùgbọ́n dípò orí igi ẹ̀kan, mo bá ara mi lórí ọ̀pẹ tí èmi ti ìbọn lọ́wọ́. Gbogbo ẹ̀gún ọ̀pẹ sì ń gún mi lára. N kò pẹ́ púpọ̀ lórí ọ̀pẹ yìí nígbà tí òjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Ó pa mí, etí mi sì fẹ́rẹ̀ dì. Nígbà tí ó kù díẹ̀ kí ilẹ̀ mọ́ ni òjò náà dá. Bí ó sì ti dá tán ni mo sọ̀kalẹ̀. Mo mú ìṣáná mi níbi tí mo fi pa á mọ́ sí nítorí òjò. Mo ṣá a, mo sì dá iná sí ìdí ọ̀pẹ náà. Mo bọ́ ẹ̀wù ọrùn mi, mo sì fi ń ra iná kí ó lè bá tètè gbẹ. Láìpẹ́ ó gbẹ. Mo tún bọ́ ṣòkòtò mi, mo tún fi ń raná. Láìpẹ́ òun náà gbẹ. Lẹ́yìn eléyìí ni mo sun iṣu kékeré kan báyìí jẹ. Nígbà tí mo sì jẹ tán, mo ki ìkòkò mi bọ ẹnu, mo ṣá iná sí i. Ó ń rú èéfín jù, ọkàn mi sì balẹ̀ dáadáa. Ibi tí mo ti mu ìkòkò yìí, tí mò ń gbádùn ara mi, ni mo ti gbọ́ tí ẹnìkan ń kùn lápá ibi tí igi àwùsá kan báyìí wà. Nígbà tí mo sì bẹ ojú wo ibẹ̀, mo rí ọkùnrin títóbi dúdú kan. Ó ń kùn wípé àwọn olóòórùn wọ̀nyí dènà, wọn kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi. N kò tilẹ̀ wo ibẹ̀ lẹ́ẹ̀mejì. Mo ń já ìkòkò tèmi lọ. Nígbà tí mo ti mọ̀ pé ẹbọra inú àwùsá ni, nítorí ìkòkò mi ni inú ṣe ń bí i. Àwọn iwin kò fẹ́ òórùn rárá. Nígbà tí mo mọ̀ pé ó túbọ̀ ń kùn, mo kọ ojú sí apá ọ̀dọ̀ rẹ̀. Mo yọ èéfín ìkòkò mi, inú túbọ̀ bí i. Ó bá bẹ̀rẹ̀ sí ní bú mi. Ó ní alákọ̀rí, òkú òórùn, bó jí kò ní wẹ̀, bóyá àgbẹ̀ kò ní nu ìdí, gbogbo ara rẹ̀ ń dán, òórùn pa á ni. Eyín rẹ̀ gbogbo ń pọ́n kankan. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, inú bí mi. Mo kọjú sí i, mo sì wí pé ìwọ yìí tún ń bú mi láyé yìí. Ìwọ abiyara dúdú fàfà, ìwọ bí òkú ọ̀pọ̀lọ́ yìí. Bí ìwọ kò bá ṣọ́ra níbi tí o wà ní, n ó dá iná mọ́ ọ lórí. Nígbà tí mo ti wí bẹ́ẹ̀ tán, kò fọ́hùn mọ́. Ó yí ojú padà, ó ń lọ, ó sì ń pòṣé bí ó ti ń lọ. Ó yà mí lẹ́nu pé bí òjò ti pọ̀ tó lóru nì, bí ilẹ̀ ti ń mọ́ ni òòrùn tún yọ. Òòrùn náà sì ràn ṣúlẹ̀ ọjọ́ náà kò. Nígbà tí ó tó ìdákọ̀mu ni mo gbé ìbọn mi, mo sì mú àpò ọdẹ mi. Mo fi kọ́ èjìká mi. Ó di inú igbó, mò ń wá ẹran kiri. Mo rìn títí n kò rí ẹran pa. N kò tilẹ̀ rí kí ẹran kọjá àfi ohùn ẹyẹ tí mò ń gbọ́. Àṣé n kò tí ì dé apá ibi tí àwọn ẹranko wà ni. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo dé ibẹ̀. Mo sì rí àwọn ẹranko, wọ́n ń sá káàkiri. Inú mi dùn púpọ̀. Mo sì jókòó, mo tún ìbọn mi ṣe. Lẹ́yìn eléyìí ni mo dìde, mo já ewé há ẹnu.
kí àwọn ẹranko bá ṣe bí igi ni mí. Mo sì dúró sí ìhà igi kan, mò ń ṣọ́ wọn. Àkókò tí n bá rí wọn pa gan ni mo dédé rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ìdí mi lọ, tí ó gbé ẹní kékeré kan lọ́wọ́, tí ó sì bẹ̀rẹ̀ sí í kùn. Bí ó ti ń kùn yìí ni omi ń bọ́ lójú rẹ̀, tí ikún yọ ní imú rẹ̀. Kíkùn rẹ̀ náà sì ń lé àwọn ẹranko lọ. Mo tilẹ̀ kọ́ ṣe bí yóò tètè dákẹ́ ni, ṣùgbọ́n dípò kí ó dákẹ́, ṣe ló túbọ̀ ń kùn ṣáá. Nígbà tí ó bá sì pẹ́ díẹ̀, a máa sọkún, a sì máa ké igbe ńlá. Gbogbo àwọn ẹranko á sì máa sá lọ. Nígbà tí ó pẹ́, n kò lè fi ara da kíkùn rẹ̀ náà mọ́. Mo bá kọjú sí i, mo wí tìbínú báyìí pé, ẹ̀yin wíwọ̀n yìí mà tilẹ̀ bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ikùn nímú wọn yìí, kí ló tiẹ̀ ń pa ọ lẹ́kùn? Kí ló tilẹ̀ máa fi ẹní ṣe? Bí o kò bá tètè dákẹ́, n ó yin ìbọn pa ọ́. Nígbà tí mo wí báyìí tán, ó wò mí bí ẹni pé kò tilẹ̀ bìkítà fún mi. Ó wò mí lójú burúkú, ó sì wí báyìí pé, báyìí ni ẹ̀yin ọmọ aráyé máa ń ṣe. Ẹ̀yin aforesú ní í ṣe. Àwa máa wò yín, ojú yín kò gbé ibì kan. Ẹ̀ ń bá hílàhílò kiri. Àwọn tí wọ́n bá rí jẹ nínú yín, wọ́n á máa wá ipò ọlá, wọ́n á fẹ́ máa jayé ọba. Wọ́n á gbàgbé pé ọmọ ìka ọwọ́ wọn kò dọ́gba. Gẹ́gẹ́ bí ìwà ẹ̀dá yín pẹ̀lú, ọkàn yín kì í balẹ̀. Ẹni tí inú rẹ̀ bá dùn lónìí, àwọn ènìyàn rẹ̀ kò ní sinmi lọ́la. Òní ikú, ọ̀la ààrùn, òní ìjà, ọ̀la àìrójú, òní ẹkún, ọ̀la ìbànújẹ́ ni ọmọ aráyé máa ń bá kiri. Nígbà tí àwa bá sì ronú nípa tiyín, àánú yín á ṣe wá. Àwa á máa sọkún nítorí yín, ikún á sì máa yọ ní imú wa. Ṣùgbọ́n dípò kí ẹ̀yin máa fẹ́ràn wa, kí ẹ máa jó kí wa, kí ẹ sì máa yọ̀ kí wa, ẹ̀yin á máa fi ẹní wa gàn wá. Ẹ máa fi ikùn imú wa bú wa. Ẹ máa sọ̀rọ̀ wa bí ìyà, ẹ sì máa sọ̀rọ̀ wa bí ẹ̀gbin. Ẹ máa wí nípa tiwa pé omi lójú egbére. Bí n kò bá ní purọ́, ojú tì mí díẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí, nítorí gbogbo èébú tí ó bú ọmọ aráyé, kò sí ọ̀kan tí kò bá wọn mu. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí n kò ti fẹ́ fi hàn án pé èébú náà dùn mí, mo bú sí ẹ̀rín. Mo ní kí ó jọ̀wọ́ pé mo bá ṣeré ni. Ó sì kọ ojú sí ọ̀nà, ó ń sun ẹkún rẹ̀ lọ. Nígbà tí ó rìn díẹ̀, mo wí nínú ara mi pé ọwọ́ ara ẹni ni a fi ń tún ọ̀ràn ara ẹni ṣe. Kí ní ṣe tí n kò tilẹ̀ bẹ́ẹ̀ kí ó ṣe mí lóore kan? Mo bá pè é padà, mo dọ̀bálẹ̀ gbọọrọ, mo bẹ̀ ẹ́ kí ó má ṣàì ṣe mí lóore kan. Inú rẹ̀ dùn pé mo ṣe bẹ́ẹ̀. Ó sì fún mi ní odindi atare 4. Ó kó wọn fún mi ní méjì. Ó sọ fún mi pé bí ìjàmbá bá dé, tí mo bá la ọ̀kan nínú àwọn odidi 2 ti ìṣáájú, tí mo mú ẹyọ atare kan jẹ níbẹ̀, n ó ní ìyẹ́ ní apá, n ó sì máa fò káàkiri. Bí mo bá sì fẹ́ kí ìyẹ́ apá mi wọlé, n ó la ọ̀kan nínú odidi 2 ti ìgbẹ̀yìn, n ó mú ẹyọ atare kan jẹ. Nígbà tí mo dán òògùn yìí wò, a mú bí iná ni. Bí ó ti fún mi ní òògùn náà tán, ó bá tirẹ̀ lọ. Èmi náà sì kọjú sínú igbó, mò ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀, tí àwọn ẹranko ń sá kọjá lójú mi, tí mo sì ń wá ààyè kí n bá yìnbọn sí wọn, ni mo tún rí ọkùnrin kúkúrú kan tí ó ń lé ẹran lọ. Ọkùnrin náà kò tilẹ̀ ga tó èyí tí mo kọ́ rí lẹ́ẹ̀kan. Gbogbo ara rẹ̀ dúdú fafa. Inú bá tún bí mi. Mo sọ̀rọ̀ sí yánnayànna. Mo wí pé, ìkà ni yín, ẹ̀yin wíwọ̀n yìí, aláìláàánú sì ni yín pẹ̀lú. Nǹkan tí kò jẹ́ kí ẹ ga náà nìyí. Tí ẹ̀ ń bá rewurewu kiri, ẹran, ẹ kò kúkú ní í pa. Ẹ kò sì tún ní jẹ́ kí ẹni tí yóò bá pa rí i pa. Nígbà tí mo bú u báyìí tán, ó wò mí láti òkè dé ilẹ̀. Ó pa òṣé, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó wí pé, èmi ni aládé igbó, ẹbọra tí máa gbé inú ọ̀gán. Bí ìwọ kò bá mọ̀ mí rí, o kò gbúròó mi rí ndán. Ìwọ kò mọ̀ pé ọmọ aráyé kò gbọdọ̀ fi ojú di mí, àti pé ọmọ ènìyàn kò gbọdọ̀ yájú sí mi. Bí kò ṣe àánú rẹ tí ó ṣe mí lónìí, èmi ìbá jẹ́wọ́ fún ọ pé inú igbó irúnmọlẹ̀ ni ìwọ ti ń ṣọdẹ. Bí mo ti kéré tó ní, mò ń ṣiṣẹ́ tí ẹlẹ́dàá mi rán mi. Mò ń rin ìrìn ọlọ́gbọ́n, mo sì ń hu ìwà olóye. N kò jẹ́ na ọwọ́ mi mú ohun tí ọwọ́ mi kò tó.
kí n máa dáwọ́lé ohun tí ipá mi kò ká. Èmi kò hu ìwà bí aláìronú rí, kí n ṣe nǹkan tán kí n tún máa kábàámọ̀. Ọ̀nà tí mo ti fẹsẹ̀ lé ni mò ń tọ̀. Iṣẹ́ tí mo ti gbé lọ́wọ́ ni mò ń ṣe láti ọjọ́ tí Ọlọ́run ọba ti dá mi. Ẹ̀yin onígbéraga wọ̀nyí, ẹ̀yin á kó owó yín dà sóde, ẹ̀yin á sọ pé ẹ̀ ń ra aṣọ, ẹ̀yin á máa ná owó yín ní ìnákúnà nítorí afẹ́ ayé nìkan. Ẹ̀ ń fẹ́ tẹ́ aráyé lọ́rùn, ẹ̀ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe. Ẹ gbàgbé pé yọ̀yọ̀ ni ẹnu aráyé ń dà. Ẹni tí wọ́n bá bú lónìí, wọ́n lè yìn olúwa rẹ̀ lọ́la. Nígbà tí ènìyàn bá dá ọwọ́ rẹ̀ lé nǹkan, ọmọ aráyé á máa bú u. Nígbà tí nǹkan náà bá yọrí sí rere tán, ọmọ aráyé á tún máa yin olúwa rẹ̀. Kò sí ẹni tí wọn kò lè bú. Wọn á máa bú tálákà, wọn á máa bú olówó, wọn á máa bú bọ̀kìnní, wọn á sì máa bú gbajúmọ̀. Ìgbà tí ó bá wù wọ́n pẹ̀lú, wọn á máa bú ọba wọn. Nítorí náà, máa bá ọ̀nà tìrẹ lọ. Èmi náà yóò sì máa bá tèmi lọ. Ibi tí ẹlẹ́dàá mi rán mi ni mò ń lọ. Báyìí ni ohun tó sọ tirẹ̀ tí ó bá ti ara rẹ̀ lọ. Ọ̀rọ̀ náà tilẹ̀ sú mi pátápátá. Olúkúlùkù àwọn yìí sá ń bú mi ní. Nígbà tí eléyìí lọ tán, mo bẹ̀rẹ̀ sí gbúrò àwọn ẹranko kan. Wọ́n ń bẹ́ láti orí igi dé orí igi. Nígbà tí mo sì gbé ojú sókè tí mo wo ìhà ibẹ̀, ìjímèrè àti ẹdun ni. Mo bá yin ìbọn sí wọn, mo sì pa ìjímèrè kan. Mo gbé ìjímèrè náà sínú àpò ọdẹ mi. Mo gbé e lé orí pẹ̀lú ìbọn mi ní èjìká mi. Mo kọ orí sí ibùdó ní ìdí ọ̀pẹ mi. Nígbà tí mo sì dé ọ̀hún, mo dá iná, mo sun. Mo mú ọ̀bẹ nínú àpò mi, mo kún. Mo ṣe àtíbàbà kékeré kan, kò ga ju orúnkún mi lọ. Mo dá iná sí abẹ́ àtíbàbà náà. Mo kó ẹran mi lé orí rẹ̀, mo ń fi iná mọ́. Àwọn tí n kò kó lé orí àtíbàbà mi, tí wọ́n jẹ́ ǹjàǹjà ẹran, ni mo bẹ̀rẹ̀ sí sun jẹ. Mo sì gbádùn wọn púpọ̀ nítorí ẹran lọ́ra ni ìjímèrè ṣe. Kò pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ fi ṣú. Nígbà tí ó sì tó déédéé aago 7 alẹ́ ni mo tan iná ọdẹ mọ́ orí tí mò ń wá ẹran kiri. N kò sì rìn jìnnà púpọ̀ nígbà tí mo rí tí ojú ẹran kan ń dán níwájú mi. Nígbà tí mo sì yin ìbọn sí i, mo pa àkàtà nù. Mo gbé e wá sí ibùdó, mo sì kùn. Mo kó o pẹ̀lú ìjímèrè mi, mo ń fi iná mọ́ wọn. N kò tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo ti ṣe ìtọ́jú àkàtà náà tán ni mo ti fi ẹ̀yìn lé ilẹ̀ tí mo sùn lọ. Igbe ẹ̀lúùlù lówùúrọ̀ ọjọ́ kejì ló sì jí mi. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo ti dé inú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ́ńbọ́. Mo ta ọwọ́ sí ìbọn mi, mo kì í dáadáa. Mo gbé àpò ọdẹ mi, mo so ó kọ́ èjìká, ó di inú igbó. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tí ó yẹ tí n bá mú lọ́wọ́. Mo fi púpọ̀ nínú wọn sí ìdí ọ̀pẹ náà. Àfi àwọn ọta ìbọn mi àti àdá mi ni mo mú lọ́wọ́. Ó kò rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní rí ẹran. Ṣùgbọ́n wọn kò fi ara balẹ̀, wọ́n ń sá kánú. Ní àkókò tí n bá sì rí àyè yìnbọn sí wọn náà ni mò ń gbúrò bọ̀ níwájú mi bí ẹni pé ènìyàn 6 ń bọ̀. Àṣẹ èwèlè olójú 16 ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ni orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí i, ẹ̀rù bà mí. Àfi bí mo bá máa purọ́. Ó dé fìlà erin, ó wọ ẹ̀wù òjé, ó sì wọ ṣòkòtò péńpé kan báyìí tí a fi awọ ṣe. Láti orúnkún rẹ̀ dé ẹsẹ̀, kìkì màrìwò ọ̀pẹ ni. Láti ìdodo rẹ̀ sì dé èkìtì ìdí, kìkì òǹdè ni. Kò sí ohun tí kò pé tán sí ara àwọn òǹdè rẹ̀ yìí. Ààyè ejò ń bẹ nínú wọn. A máa yọ ahọ́n rẹ̀ béré bí àgbákò bá ti ń rìn lọ. Orí rẹ̀ gùn, ó sì tóbi. Àwọn ojú 16 wọn ní sì tò yí ìsàlẹ̀ orí náà ká. Kò sí ẹni tó lè wo àwọn ojú yìí kí ẹ̀rù má ba olúwa rẹ̀. Wọ́n á máa yí bí ọwọ́ agogo. Irun orí rẹ̀ pọ̀. Wọ́n kì mọ́ ara. Wọ́n dúdú bí aró. Wọ́n sì gùn púpọ̀. Wọ́n á máa kan ìdí rẹ̀ bí ó ti ń lọ. Kùmọ̀ méjì ni àgbákò mú lọ́wọ́.
idà mẹ́ta nísìn bẹ nínú àkọ̀ rẹ̀, ìwìn burúkú ni. Nígbà tí ó rí mi, ó fi òpópó ọ̀dọ̀ mi ṣe ọ̀nà, ó ń bọ̀ gan-an. Nígbà tí mo sì wòye pé ó ń súnmọ́ mi, mo pe ògèdè sí i, mo ní kí ọ̀nà gbé e. Ọ̀nà sì gbé e sínú igbó, ṣùgbọ́n bí ọ̀nà ti ń gbé e dé inú igbó gan-an náà ni ọ̀nà gbé mi pàápàá. Iwájú rẹ̀ ni mo sì bá ara mi. Ẹ̀rù bà mí, mo tún ní kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Ilẹ̀ sì gbé mi, ṣùgbọ́n bí mo tún ti ń dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, àgbákò ni mo tún rí. Lẹ́yìn náà ni mo tún pe ògèdè. Mo ní kí ọ̀nà gbé e sínú igbó, kí àwọn okùn inú igbó dé. Ọ̀nà sì gbé e, okùn igbó sì dé, ṣùgbọ́n bí òun ti ń dé inú igbó ni mo tún bá ara mi níwájú rẹ̀ tí okùn bẹ̀rẹ̀ sí í dè mí. Nígbà tí okùn sì fún mi daindain, mo ké, mo tún ní kí okùn tú mi sílẹ̀ kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Nǹkan náà sì rí bẹ́ẹ̀. Bí mo sì tún ti dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, àgbákò ti dé. Lẹ́yìn eléyìí wáyìí, mo múra ìjà. Èmi àti òun sì bẹ̀rẹ̀ sí ní ja ìjàkadì. A jà títí kò sí ẹni tí ó gbé ẹnìkan lulẹ̀ nínú wa. Òògùn bo gbogbo wa lára. Ojú mi ń pọ́n kankan tí òun náà sì ń rẹ̀ dòdò. Ọ̀kọ̀ọ̀kan ibi tí a ti ń jà sì bẹ̀rẹ̀ sí ní dán koro. Nígbà tí ó pẹ́, ó rẹ̀ mí, ṣùgbọ́n kò rẹ̀ òun. Mo tú ọwọ́ mi lára rẹ̀, ṣùgbọ́n òun dì mọ́ mi. Nígbà tí òun pàápàá sì rí wípé ó ti rẹ̀ mí jù, ó tú ọwọ́, ó sì ti ọwọ́ bọ inú àpò rẹ̀, ó fa àdó kan yọ. Nígbà tí ó sì gbá a ní àbàrá, àdó náà di akèǹgbè ẹmu kan. Àgbákò jókòó, ó bẹ̀rẹ̀ sí í bu ẹmu náà fún mi, òun náà sì bẹ̀rẹ̀ sí í mu. Nígbà tí a mu ẹmu yìí dé ìdajì tí mo sinmi díẹ̀, ó sọ fún mi pé èyí tí mo mú ni tó kí a bẹ̀rẹ̀ sí ìjà wa. A bá tún bẹ̀rẹ̀ sí i. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí a ti ń jà, mo tú ọwọ́ mi, mo sá sẹ́yìn díẹ̀, mo fa àdá yọ. Ibi tí òun náà sì ti ń fa àdá tirẹ̀ yọ nínú àkọ̀, mo wá sí ibi ẹ̀yìn rẹ̀. Mo fi gbogbo agbára mi gbé àdá mi, mo ṣá a mọ́ ní ìpàkọ́, ṣùgbọ́n ṣe ni àdá mi dá sí méjì tí apá kan ta lọ fírí, kò tilẹ̀ ràn rárá. Lẹ́yìn náà ni ó yí ojú padà sí mi. Ó mú èyí tí ó dá sọnù nínú àdá mi, ó sì gba apá kan rẹ̀ tí ó kù sí ọwọ́ mi. Nígbà tí ó sì fi ẹnu wọn kó ara, a kò rí ojú dídá rẹ̀ mọ́. Ó dàbí ti àtẹ̀yìnwá. Lẹ́yìn èyí ni ó tún sọ fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ó ti wá rẹ̀ mí náà wàyí. Ṣé ni mò ń mí họ̀ bí agílítí, ṣùgbọ́n síbẹ̀ mò ń bá ìjà náà lọ. Mo tún gbé àdá mi, mo ṣá a mọ́ ní ẹ̀gbẹ́. Kí n sì tó fa ọwọ́ mi sí ẹ̀yìn, òun pàápàá ṣá mi ní ọwọ́ tí mo fi gbé àdá náà. Ó gé e sọnù tàdátàdá. Mo bá ìdí lọ sí ilẹ̀, mo ń jẹ àpòrò ikú. Ibi tí mo ti ń kérora yìí ni àgbákò tún mú ọwọ́ mi tí ó gé sọnù. Ó fi kó kùkùté tí ó kù, ó sì tú itọ́ sí ọwọ́. Ó fi ra ọ̀kọ̀ọ̀kan ibi tí wọ́n ti pàdé. Lọ́gán, ọwọ́ mi náà ti di ọ̀kan náà bíi ti àtẹ̀yìnwá. N kò sì mọ̀ pé nǹkan kan tilẹ̀ ṣe mí rí. Lẹ́yìn eléyìí ni ó wò mí tí ó sì bú sí ẹ̀rín. Ó tún wí fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ẹ̀rù wá bà mí náà wàyí. Mo wí pé ǹjẹ́ ikú kọ́ ló ń bọ̀ yìí? Mo bá ké, mo wí pé ará igbó, èrò ọ̀nà, ẹ wá gbà mí o. Láìpẹ́, gbogbo nǹkan tí ń bẹ nínú igbó irúnmọlẹ̀ dé. Àwọn ewín péjọ sí apá kan, àwọn ẹranko péjọ sí apá kan, àwọn ẹyẹ sì péjọ sí apá kan. Ṣùgbọ́n àgbákò kò sọ pé òun rí ẹnikẹ́ni nínú wọn. Ó fà mí dìde ní ilẹ̀, a sì ń bá ìjà wa lọ. Bí mo bá yí, òun náà yí mi. Bí mo sì jù, òun náà jù mí. Ìjà náà pọ̀ gidigidi. Gbogbo ewéko pa lọ́lọ́, gbogbo igbó dákẹ́ késekése. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí àwọn ewín yìí ti ń wò wá, ni mo rí tí ọ̀kan nínú wọn rọra tọ̀ mí wá sí ojú ìjà. Ó ju ọwọ́ sí àgbákò kí ó fi mí sílẹ̀. Àgbákò sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ó mú awẹ́ obì kan, ó fi fún mi, mo sì jẹ. Bí mo ti jẹ awẹ́ obì yìí tán, ni ẹ̀mí tuntun sọ sí inú mi. Agbára mi tó ti ènìyàn 16. Mo bá pakuru sí àgbákò, mo dì í ní ọrùn mú. Nígbà tí mo sì fún un ní ọrùn dáadáa, ó ké bí ẹran. Àwọn ewín sì pariwo. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa
ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun o.